ó tiẹ̀ béèrè bẹ́ẹ̀ lómi ò wọlé tí mo fi wọlé òun. Kí ni wàá kiri lọ́gànjọ́ rẹ̀? Bẹ́ẹ̀ la máa ń bí ni o. Ṣé ò bá mi rábẹ̀kẹ́? Kí ló ṣàbẹ̀kẹ́? Àní ṣé ò bá mi rí, ṣé kò sí lọ́dọ̀ ẹ̀? Mi rábẹ̀kẹ́. O ò tí ì fojú kan lónìí pàápàá. Mi rábẹ̀kẹ́ lè ní. Mo mọ̀ dáràn o, mo kọjá ààyè mi po. Mo halẹ̀ má bẹ̀kẹ́ ni o. Ó kiri lọ bí tí lọ tí dé tí ìta kankan náà ló tún lọ tó dé. Tòní ò tiẹ̀ mú gbogbo ẹ̀kọ́ mi ó yí mọ́ yẹ̀pẹ̀. Ọ̀gàndí èyí ọmọ halẹ̀ mọ́mọ́ o. N bá halẹ̀ mọ́ mo ní kó gbé padà síbi tí ń gbé bọ̀. Kó rí pé òun ta ẹ̀kọ́ mi tán. Bí ó bá tà kó mú wálé kó má wọnú ilé yìí wá o. Mo máa fi halẹ̀ ní o. Pé kó má wọnú ilé wá kó má jẹ́ rí o. Àtàárọ̀ náà tábẹ̀kẹ́ ti lọ wọn mọ̀ rí. Ẹ mọ̀ gbà mí òru ló ti ru ìlọ́jẹ̀ nǹkan náà mú rí kí n máa wá káàkiri. Bọ́lá ti tó ń jẹ wọn dáràn báyìí. Ìmọ̀ nìyá mi lára tọmọ yìí ni mi lára báyìí wọ Ọlọ́run. Níbo mo fẹ́ wá lọ o. Òun ló fẹ́ di ẹ̀gbọ́n. Lóòótọ́ ni mi lọ léèwé mọ́. Àmọ́ ẹjọ́ mi kọ̀. Màmí náà láwọn ò lè rán mi lọ síléèwé mọ́. Wọ́n ló ti sú àwọn. Báwọn ò dẹ̀ lè máa ṣàṣedànù. Wọ́n tún wá lólórí òkúta ni mí. Wọ́n nítorí tí mo bá kiri lọ mi ò kí ń tà. Èmi dẹ̀ mọ̀ pé mi kì í ṣe olórí òkúta. Ẹ gbọ́, nígbà téèyàn bá ń kiri ọjà tí inú ẹ̀ ò bá dùn, báwo ló yẹ fẹ́ tà? Ṣé tẹ̀wá mọ̀ èyí tó tún wá dùn mí jù ń bẹ̀? Ṣèbẹ́yìn méjèèjì lẹ wọṣọ léèwé yín. Tẹ bá rí school uniform mi. Ó ní màmí fi nu ọwọ́ tó bá ti ṣe ẹ̀kọ́ tán. Wọ́n tún fi nu ẹsẹ̀. Ó ti sú mi. School uniform ẹ̀. Ṣé báwọn ló bí ẹ? Àwọn ní. Wọ́n dẹ̀jẹ̀ lé ẹ lórí. Mọ́mí ẹ dájú. Ọkùnrin lèmi rò bí ó máa ń dájú o. Ìkà ni wọ́n. Child abuse náà kún nǹkan tí wọ́n ṣe yìí. Tó bá dé èmi ni màá fọlọ́pàá mú wọn ni. Ó tiẹ̀ ti dà. Ẹ̀ka ẹ dìde lẹ̀. Ọya ẹ má wulẹ̀ jẹun tí fìdílé lẹ̀. Tọlọ́pàá gan-an ni wọ́n mú mi lọ báyìí. Ṣé ẹ rí i pé inú yín bu? Inú yín bu ẹ̀rọ òrùn sa. Ẹ wá kí ọmọ mọ́lẹ̀ níyìn. Ẹ bẹ̀rẹ̀ sí ní kọ ní dáradára. Èmi ọba yín wí àti ẹ̀gbọ́n ti wọ ọmọ olówó. Kí n tiẹ̀ o níní ọlá. Ọ̀ lẹ́nu ni. Ẹjọ́ yín kọ́. Kì í ṣe ẹjọ́ yín, ẹjọ́ òpònú yìí ni. Tí ìbá ṣe pé yín bá yọ ọmọ ládàradà, ọmọ òfìlẹ̀ tèmílẹ̀ yá àjókòó yẹ́ ọmọ lójú ọ̀dìndìnrín. Àmọ̀ kan kọ̀ púpọ̀ sí mi. Èyí ti jẹ́ ìjẹ́ ń gbádùn ọmọ mi kí ló dé? Ẹ bá ń bí ni. Kálukó fi tiẹ̀ ṣe tiẹ̀ gbọ́dọ̀ ya yín kẹjẹ́ kọjẹ́ kí kankan yín lé ìyá rẹ̀ ọ̀tá. Bọ́ bá jẹ́ pé bí ìyẹ̀wọ́ tí ń ṣe lòun bá ń ṣe. Tàbí tí òun tí ń ṣe nìwọ́ ń ṣe. Ṣé ẹ̀kọ́ tí ìyá rẹ̀ ń tà tí ń rówó o? Àgbàdo dá padà ṣó lè rí tó bá wáyá kó sọ pé ó ń gbèsè ń sin òun ọmọ sìn mí lówó. Ṣẹ̀wárí ti yín kékeré ni. Ẹjọ́ ti yín kọ́ èyí nínú ẹ̀bù. Abẹ́kẹ́ ìwọ èmi pọ́n ẹ̀kọ́ sílẹ̀ látàárọ̀ ọwọ́ àjókòó káyín òrojọ́ ọ̀dìnrìn wọ́n ń fún ẹ lẹ́sọ̀ kọ́ ọmọ ọbú mi kó mú un lọ tọlọ́pàá ọ̀ya mú un lọ tọlọ́pàá ọba jẹ́ pé bí àṣẹ mú ìyá tiwọn lọ́nu kó mú un lọ ìwọ alábùkù yìí ọ̀jẹ̀ kí nìkan ìyà ọ̀jẹ̀ ní tí wọ́n fojú ẹ rí nínú ilé lónìí ọ̀pọ̀ ọ̀fẹ́ tóun tí mo fún ọ ìwọ òpònú abunú lásán yìí ó ń ranù. Mọ́mí ẹ̀ tèkè yìí sí. Tá ń sọ̀rọ̀ nù yín ná. Àwa. Ta lẹ̀yin ta ní jẹ́yìn ìwọ ni wọ́n sọ̀rọ̀. Kúnkún mo mọ̀ wọ́n lọ sọ sálíù ẹlẹ́nu gbọ̀ràn ìwọ ni. Ìwọ kí wọ́n sọ̀rọ̀. Fún yín yàrá. Ṣé bẹ́ẹ̀ kọ́ ni ìyá àti ìwọ kìíní yìí ń ta? Ìbá jẹ́ pé bábẹ̀kẹ́ ṣe ń ṣe ìwọ̀n ṣe ìyá àti a máa rówó a máa fi sanwó àgbàdo tọ́ba yá yọ̀ pé wọ́n jẹ gbèsè wọ́n ń sìn lówó àmẹ́jọ́ ti yín kọ́. Ẹ̀yin di lẹ́sọ̀rọ̀ àyín lẹ́ ń kọ́ mọ́ tèmi àbọ̀ abálọ̀rọ̀ yìí. Sórí Abẹ́kẹ́ níbo ló wà? Ẹjọ́ yín kọ́ kì í ṣẹjọ́ yín òpònú gbogbo. Nọ́ọ̀sẹ̀sì ni gbogbo ilé. Kí ni gbogbo rọ́bìṣì náà? Kí ni gbogbo rọ́bìṣì? Tí ẹ dùn mí. Abẹ́kẹ́ mi jà. Ó dùn wọ́n.
Arábìnrin. Kí ló ń ṣe níwọ̀n? Mo kiri ẹ̀kọ́ ní mi wá tà mí ìdẹ́gbọ́dọ̀ lọ́lé. Ìyá Bẹ̀kẹ́ máa gé mi lọ́rùn ni. Ìjọ ń turọ́ lọ mi mọ̀ pé yìí ni ẹ̀gbọ́n. Kí ló dé tí ìyá ẹ fẹ́ fi pa ẹ́? Ẹ̀kọ́. Ìyá Bẹ̀kẹ́ ní tí mi bá ti tà tó kí n má wálé. Tí bá dẹ̀ fi lè lọ́lé ìyá Bẹ̀kẹ́ máa pa mí ni. Ìyá ẹ náà máa burú púpọ̀ o. Ẹ jẹ́ kí n lọ bẹ̀bẹ̀ yẹn lè. Wàhálà nìyẹn máa. Ẹ ṣàjẹ́ kí n rọra sùn bíbá tó bá sì dáhùn la màá máa lọlé. Tẹ̀lé mi. Gbé ẹ̀kọ́ ẹ̀ kò tí. Mọ́mì, ibo lẹ mú mi wá yìí? Ẹ̀rù ń bà mí. Tí ọmọdé bá débi ẹ̀rù á bà á. Àmọ́ má bẹ̀rù, má fòyà, má ṣojo, mo wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ṣó o rí ibi tí mo mú ẹ wá yìí? O kò gbọ́dọ̀ mú ẹ̀dá alààyè kankan wá sí i. Nítorí pé ẹdìyẹ kò kí ń fi ibi tí kòkòrò wà àwọn ọmọ rẹ̀. Gbọ́nà orin tí mo kọ́ ẹ lẹ́ẹ̀kan kọ́ kí n gbọ́. Àbẹ̀kẹ́ ẹlẹ́ẹ̀kọ́ màdé o. Ẹ jáde wá ẹ wá bá mi jẹ. Ẹ dàgàrà wá ẹ wá rà níbẹ̀. Ẹ̀kọ́ mi máa ládùn púpọ̀. Owó ńláńlá ṣá ni kẹgbẹ́ wá. Ẹ ṣíjú àánú yín wò mí o. Ìsìnkú àrò! Ìsìnkú àrò! Ìsìnkú àrò! Ẹ sáré tètè kí a wá jẹ mí. Káàbọ̀, Àbẹ̀kẹ́ lọ́kọ̀ọ̀rẹ́. Ó kiri ẹ̀kọ́ títí láyé kò tà. Mo wá mú wá sí ọ̀dọ̀ ẹ̀yin ìsìnkú ọ̀run. Láti òní lọ kí ẹ máa bá mi ra ẹ̀kọ́ lọ́wọ́ rẹ̀. Kí ó sì máa fi pa owó ńláńlá. Bí ìbáṣẹ̀, èwe òkú ají pépé. Tátúwèrè bẹ́ẹ̀ ń tèkúté ilé o. Abiyamọ ní gbẹ́kún ọmọ rẹ̀ kó má tajú wèrè. Ẹ̀yin ìsìnkú ọ̀run! Ẹ̀yin ìsìnkú ọ̀run! Ìsìnkú ọ̀run! Iyì tí o mú yẹn 100,000 ni. Bẹ́ẹ̀ni.